gbogbo ẹ̀yin ènìyàn wa wípé ẹ káàbọ̀ sí yàrá ìkẹ́kọ̀ọ́ wa níbi Àṣàkẹ́ Àkọ́mọlédè. Lónìí a kọ́ ẹ̀kọ́ nípa álífábẹ́ẹ̀tì èdè Yorùbá apá kẹta. Àwọn ọ̀rọ̀ tó bẹ̀rẹ̀ àwọn álífábẹ́ẹ̀tì wa tí a ní nínú èdè Yorùbá: a, b, d, e, f, g, gbì, h, i, j, k, l, m, n, o, ọ, p, r, s, ṣ, t, u, w, j. Èyí ni àwọn álífábẹ́ẹ̀tì márùndínlọ́gbọ̀n tí a ní nínú èdè Yorùbá. Àwọn ọ̀rọ̀ wo ni a lè rí? Ó lè jẹ́ ohun tó wà ní agbègbè wa, ó lè jẹ́ ohun abẹ̀mí, ó lè jẹ́ ènìyàn tí ó bẹ̀rẹ̀ àwọn orúkọ tí ó bẹ̀rẹ̀ álífábẹ́ẹ̀tì èdè Yorùbá. Ẹ jẹ́ kí a wò gẹ́gẹ́ bí àpẹẹrẹ: a, ajá; b, bàtà; d, dòjé; e, edé; ẹ, ẹyẹ; f, fìlà; g, garawa; gbì, gbàgùdá; h, haúsá; i, ìgò; j, jagunjagun; k, kìnìún; l, labalábá; m, màálù; n, nàgúdù; o, odó; ọ, ọ̀gẹ̀dẹ̀; p, pàkúté; r, ràkúnmí; s, sálúbàtà; ṣ, ṣíbí; t, tafàtafà; hu, húkùhúkù; w, wàrà; y, yànmùyánmú. Ẹ jẹ́ kí a tún kà fún wa lẹ́ẹ̀kan sí i. Álífábẹ́ẹ̀tì èdè Yorùbá pẹ̀lú àwọn orúkọ ohun tí ó lè bẹ̀rẹ̀ álífábẹ́ẹ̀tì èdè Yorùbá wa bẹ̀rẹ̀ láti orí a títí dé y. A, ajá; b, bàtà; d, dòjé; e, edé; ẹ, ẹyẹ; f, fìlà; g, garawa; gbì, gbàgùdá; h, haúsá; i, ìgò; j, jagunjagun; k, kìnìún; l, labalábá; m, màálù; n, nàgúdù; o, odó; ọ, ọ̀gẹ̀dẹ̀; p, pàkúté; r, ràkúnmí; s, sálúbàtà; ṣ, ṣíbí; t, tafàtafà; u, húkùhúkù; w, wàrà; y, yànmùyánmú. Nínú àwọn ohun tó jẹ́ orúkọ tó bẹ̀rẹ̀ àwọn álífábẹ́ẹ̀tì èdè Yorùbá yìí, tí a bá ní kí a ṣe àpèjúwe rẹ̀, ẹ ó rí wípé tá a bá sọ̀rọ̀ wípé a, ajá, àwọn ọmọ wa la mọ̀ ajá. Bàtà, ní, torí ọ̀pọ̀ àwọn èèyàn wá lè wá máa bèèrè wípé kí là ń pè ní nàgúdù? Ilé tí a fi ṣe àpèjúwe ní, yẹn ni ohun tó jẹ́ ọ̀rọ̀ orúkọ tó bẹ̀rẹ̀ àwọn álífábẹ́ẹ̀tì èdè Yorùbá tí a ní. Ní, nàgúdù. Kí là ń pè ní nàgúdù? Yorùbá bọ̀ wọ́n ní erin kú, nàgúdù mú jẹ; ẹfọ̀n kú, nàgúdù mú jẹ; ijọ́ tí nàgúdù wá kú, nàgúdù ò mà rẹ́ni jẹ òun. Ẹ̀yin ènìyàn wa, ohun tí ó ń jẹ́ nàgúdù òun ni ìkòkò ọbẹ̀. Ṣé ẹ gbọ́ ọjọ́ tí erin kú, wọ́n pa erin, wọ́n gbé wálé, wọ́n gbé ìkòkò síta, wọ́n fi sè é, ó mú jẹ. Ẹfọ̀n náà kú, wọ́n gbé wá, wọ́n gbé ìkòkò síta, wọ́n fi sè é, ó mú jẹ. Ọjọ́ tí ìkòkò tóun wá kú, ọjọ́ wo ni ìkòkò kú? Òun ni ọjọ́ tí ìkòkò ọbẹ̀ fọ́. Ìjọ́ tó wá fọ́, ta ló wá mú òun jẹ? Kò sí. Òun ló fi jẹ́ wípé gbogbo ohun tí a bá ń ṣe nílé ayé, ká máa kíyèsára, ká máa kíyèsára. Elédùmarè á máa ràn wá lọ́wọ́. A, ajá. Kí ni ajá? Òun ni dog.
B bàtà, bàtà tá à ń wọ̀ sẹ́sẹ̀. D dòjé, dòjé ni handsaw ní èdè Gẹ̀ẹ́sì, àwòrán rẹ̀ dàbí D. E edé, edé tá a fi ń se oúnjẹ, tá à ń fi sínú oúnjẹ, edé crayfish, a fi ń se ọbẹ̀, a fi ń se ìrẹsì. Ẹyẹ òun ni bird, ẹyẹ. Fìlà, fìlà táwọn bàbá wa máa ń dé sórí, fìlà tó máa ń dé sórí. Cap lédè Gẹ̀ẹ́sì, wọ́n ti wọ aṣọ tán, wọ́n á dé fìlà sí gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Garawa, garawa, garawa yìí òun ni páànù tó ń pè ní páànù ní èdè Gẹ̀ẹ́sì. Gbàgùdá, gbàgùdá òun ni wọ́n fi ń ṣe gàárì. Gbàgùdá òun là ń pè ní cassava. Gbàgùdá òun náà là ń pè ní ẹ̀gẹ́ tí olóyìnbó ń pè ní cassava. Gbàgùdá yìí òun ni àwọn bàbá wa àgbẹ̀ tí wọ́n máa ń gbìn nínú oko. Tó bá ti gbìn sóko lẹ́yìn ọdún kan, wọ́n á wá, tó bá wá wálé, òun la fi ń ṣe gàárì tí à ń jẹ, òun náà fi ń ṣe èlùbọ́. Wọ́n máa ń yọ starch náà lára ẹ̀, lára gbàgùdá. Gbàgùdá òun ni ẹ̀gẹ́, òun lolóyìnbó ń pè ní cassava tó fi ń ṣe gàárì tá à ń jẹ, tó ń ṣe èlùbọ́ nínú ẹ̀. Haúsá, Haúsá òun ni ẹ̀yà mìíràn nínú Nàìjíríà. Ẹ̀yà, wọn kì í ṣe ẹ̀yà Yorùbá. Haúsá, àwọn ẹ̀yà kan ló ń jẹ́ bẹ́ẹ̀. Ìgò, ìgò tí wọ́n máa ń rọ omi sí, ìgò ọtí, ìgò ọtí. Bottle lédè Gẹ̀ẹ́sì, ìgò wọ́n lè rọ omi sí. Jagunjagun. Warrior lédè Gẹ̀ẹ́sì. Kìnìún òun ni lion. Kìnìún bá ní kí ló ń dún nígbó tó ń dún ramúramù. Kìnìún, kìnìún tó lóyìnbó ń pè ní lion. Labalábá, labalábá tó máa ń fò, tó máa ń bà sórí flower. Labalábá tó ń jẹ́ butterfly lédè Gẹ̀ẹ́sì. Màlúù, màlúù òun ni cow lédè Gẹ̀ẹ́sì. Nọ̀gúdù, nọ̀gúdù. Ẹ má gbàgbé pé mo ṣàlàyé nọ̀gúdù fún wa, ẹ jẹ́ ká tún ṣàlàyé ẹ̀ lẹ́ẹ̀kan sí. Nọ̀gúdù, nọ̀gúdù. Kí ni Yorùbá ń pè ní nọ̀gúdù? Yorùbá bọ̀, wọ́n ní ọjọ́ tí erin kú, nọ̀gúdù mú jẹ. Ọjọ́ tí ẹfọ̀n kú, nọ̀gúdù mú jẹ. Ọjọ́ tí nọ̀gúdù kú, nọ̀gúdù ò mà rẹ́ni jẹ òun. Kí là ń pè ní nọ̀gúdù? Nọ̀gúdù òun ni ìkòkò ọbẹ̀, òun ni ìkòkò tá a fi ń se oúnjẹ. Ọjọ́ tí erin kú, nọ̀gúdù fi jẹ. Ọjọ́ tí a pa erin, a gbé erin wálé, kí ni wọ́n fi sè? Ìkòkò. Ọjọ́ tí ẹfọ̀n kú, wọ́n gbé ẹfọ̀n wálé o, kí ni wọ́n fi sè? Wọ́n fi ìkòkò sè. Ọjọ́ tí ìkòkò wá kú, báwo ni ìkòkò ṣe kú? Ìkòkò fọ́. Ọjọ́ tí ìkòkò wá fọ́, ta ló jẹ? Kò sẹ́ni tó jẹ, kò rẹ́yàn jẹ òun. Ìkòkò ọbẹ̀ ni Yorùbá ń pè ní nọ̀gúdù. Ẹ̀kọ́ pàtàkì gbogbo nǹkan tí a bá ń ṣe láyé ká máa kíyèsára. Odó òun ni mọ́tà, odó tí a fi ń gúnyán jẹ, odó. Ọ̀gẹ̀dẹ̀, banana, tí àwọn Gẹ̀ẹ́sì ń pè ní banana. Pàkúté, pàkúté òun ni trap. Pàkúté yìí àwọn ọdẹ wọ́n máa ń lò, tó máa ń dẹ sí oko, wọ́n fi máa ń pa ẹran. Wọ́n bá ti dẹ sínú oko, ẹran á kó sí, wọ́n fi ń pa ẹran. Pàkúté, trap. Ràkúnmí, ràkúnmí, ràkúnmí tí àwọn elédè Gẹ̀ẹ́sì tí wọ́n ń pè ní camel. Sálúbàtà,
sálúbàtà òun ni bàtà tí wọ́n máa ń fi táyà kẹ̀kẹ́ tí wọ́n fi ń ṣe, òun ni àwọn bàbá wa máa ń wọ̀ láyé àtijọ́. Wọ́n máa ń ṣe pẹlẹbẹ báyìí, wọ́n máa ń ṣe okùn sí, máa ń ṣe pẹlẹbẹ báyìí, rọ́bà ni wọ́n fi máa ń ṣe. Táyà kẹ̀kẹ́ tàbí táyà alùpùpù tá a mọ̀ sí ní ìtàn pè ní ọ̀kadà, táyà ẹ̀ òun ni wọ́n fi máa ń ṣe. Sálúbàtà tí ó wà nínú àwòrán Jésù tí wọ́n fi hàn pé sálúbàtà rèé o, wọ́n máa ń ṣe okùn sí báyìí, wọ́n máa ń kí ẹsẹ̀ bọ́ báyìí ni, òun ló ń pè ní sálúbàtà. Ṣíbí spoon tó ní Gẹ̀ẹ́sì ń pè ní spoon tá a fi ń jẹun. Tí tafàtafà rifleman ní èdè Gẹ̀ẹ́sì. Wúkùwúkù ẹranko kan ló ń jẹ́ wúkùwúkù. Wí wàrà òun ni elédè Gẹ̀ẹ́sì wọ́n ń pè ní cheese. Báwo náà ṣe máa ń rí wàrà yìí? Láti ara ọmú màálù ni wọ́n ti máa ń fún wàrà. Ara ọmú màálù ni wọ́n ti máa ń fún, wọ́n bá ti fún ní wàrà. Ọmú màálù ni wọ́n fi ń ṣe. Yí yànmùyánmú. Kí ni ó ń jẹ́ yànmùyánmú? Mosquito ní èdè Gẹ̀ẹ́sì. Yorùbá ẹ̀ òun ni yànmùyánmú, mosquito. Ẹ lè pè ní ẹ̀fọn, a lè pè ní yànmùyánmú. Ẹ ṣé gan ni ẹ̀yin olólùfẹ́ wa ní orí ìkànnì yìí. A ò ní rí jù báyìí lọ lénìí ní yàrá ìkẹ́kọ̀ọ́ wa níbí Àṣàkẹ́ Àkọ́mọlédè. Ẹ má bá wa pín ètò yìí, ẹ bá wa mú àwọn ọmọ yín sẹ́gbẹ̀ẹ́ láti kọ́ ẹ̀kọ́ èdè Yorùbá. A sọ fún wa wípé èdè Yorùbá ó ṣe pàtàkì. Ẹ jẹ́ ká gbìyànjú láti máa kọ́ àwọn ọmọ wa. Ẹ jẹ́ ká gbìyànjú láti jẹ́ kí àwọn ọmọ wa bẹ̀rẹ̀ sí ní máa sọ èdè Yorùbá. Orí ìkànnì yìí ó wà fún kíkọ́ àti kíkà èdè Yorùbá. Àtàwọn ọmọ wa àti ẹ̀yin bàbá wa àti ẹ̀yin ìyá wa, gbogbo wa náà ní ìkànnì yìí wà fún o láti kọ́ ẹ̀kọ́ èdè Yorùbá. Tó bá ní ìbéèrè tẹ́ fẹ́ béèrè lọ́wọ́ wa, ẹ jẹ́ ká rí ní abẹ́ ọ̀rọ̀ ìwòye. Ẹ bá wa subscribe sí orí ìkànnì yìí, ẹ bá wa pín lógúnlógún, ẹ pín lọ́gbọ̀lọ́gbọ̀. Àpò ojúlọ́nà apá kẹrin ẹ̀kọ́ èdè Yorùbá ní orí ìkànnì wa náà níbí ni Àṣàkẹ́ Àkọ́mọlédè. Ire o, ire kàǹkà láyọ̀ o.